Gbogbo ọmọ Ìbàdàn pátápátá o, àní ẹ máa gbọ́ bí mo ṣe ń fọn rere. Ìbàdàn mèsì ọ̀gọ̀ nílé Olúyọ̀lé o. Ìbàdàn mèsì ọ̀gọ̀ nílé Olúyọ̀lé ọmọ jẹ̀gbín ó fi kára fún rímu. Ìbàdàn mọ́já bí ìtọ́jọ́ kínní tó fi ń kọ́ra wájú lẹ́wù. Èyí tó jẹ́ aládùúgbò gbogbo lóhun. Ìbàdàn ọmọ yòrò oṣù, ọmọ gbọ́ sásá tó kọ́ tí ọ̀sà, ọmọ gbọ́ yàyà mọ́yá, ọmọ àríkẹ́yà gbọ̀ngàn níbi wọ́n ń gbé fìkan fọ́rí mu. Ọmọ Ògúnmọ́lá bàbá wọn lójú ogun, ìlú Ògúnmọ́lá olóòdò kẹrìkẹrì lójú ogun. Ọmọ òkè kan tí ń bẹ ní pẹ̀kun òpópó nílé Àrólú o, nílé Olúyọ̀lé níbi wọ́n ń gbé jàre olóhùn láyé ọjọ́ sí. Ẹ̀rí lóde òní ẹni bá gbé ohùn olóhùn ní tọ̀wọ́n kan àbùkù. Ìbàdàn o, gbogbo ọmọ Ìbàdàn o, gbogbo ọmọ Ìbàdàn ẹ máa gbọ́ bí mo ṣe ń fọn rere. Ìbàdàn mèsì ọ̀gọ̀ nílé Olúyọ̀lé o. Ìbàdàn mèsì ọ̀gọ̀ nílé Olúyọ̀lé ọmọ jẹ̀gbín yóò fi kára fọ́n rímu. Ìbàdàn mọ́já bí ìtọ́jọ́ kínní tó fi ń kọ́ra wájú lẹ́wù. Èyí tó jẹ́ aládùúgbò gbogbo lóhun. Ìbàdàn ọmọ yòrò oṣù, ọmọ gbọ́ sásá tó kọ́ tí ọ̀sà, ọmọ gbọ́ yàyà mọ́yà, ọmọ àríkẹ́yìn gbọ̀ngàn níbi wọ́n ń gbé fìkàrà fọ́n rímu. Ọmọ Ògúnmọ́lá bàbá wọn lójú ogun, ìlú Ògúnmọ́lá olóògbò kẹrìkẹrì lójú ogun. Ọmọ òkè kan tí ń bẹ ní pẹ̀kun òpópó nílé Àrólú o, nílé Olúyọ̀lé níbi wọ́n ń gbé jàre lóhùn láyé ọjọ́ sí. Ẹ̀rí lóde òní ẹni bá gbé ohùn lóhùn ní tọ̀wọ́n kan àbùkù. Ìbàdàn o, gbogbo ọmọ ẹ̀rín lé o, àní ẹ máa gbọ́ bí mo ṣe ń fọn rere. Ẹ̀rìn mọ̀jẹ́ o, ẹ̀rìn mọ̀jẹ́ ọmọ abílẹ̀rìn tí ń jà bí ọwẹ́. Ọmọdélé sòlú ọmọ wọ́gun bí bàbá yín ti ń wàrà ilé, bẹ́ẹ̀ ni wọ́n ń wàrà oko. Délé sòlú ọmọ ewé ilé dọ́gba, ìmọ̀dù ọmọ ẹlẹ́rìn mọ́sà, ọmọ Abíọ́dún abisokoto gbóṣù mẹ́fà nílé aláwo gbọ́dọ̀ rẹ́ o, ṣòkòtò sì gbọ́dọ̀ sọnù. Délé sòlú ọmọ ewé ilé dọ́gba, ìmọ̀ràn ẹnìkan ò jọ̀bọ̀rọ̀. Nítorí pé ẹnìkan kì í gbọ́n tán, nítorí pé ẹnìkan kì í gbọ́n tán, nítorí pé ẹnìkan kì í gbọ́n tán. Bí Délé Solú bá ń wọ́gun lọ kì í bẹ̀rù ọ̀tá lógun. Ẹ̀rìn mọ̀jẹ́ ọmọ abílẹ̀rìn, ọmọ abílẹ̀rìn, ọmọ abílẹ̀rìn tí ń jà bí ọwẹ́. Bí mo bá wọlú ẹ̀rìn wọn nílé jáde mọ́ láì. Ilé gbogbo ọmọ ẹja ṣe ikú, ilé ọmọ olúkọ, ọmọ olúkọ alẹ́ ìlú ọmọ létéńté jọba ọmọ fàlàlà jóye kankankan. Èèyàn tó ṣe Olúkò pẹ̀lẹ́ o, ṣe Olúkò pẹ̀lẹ́ o, wọn lówó wọn bímọ, wọn ṣòwò wọn jèrè. Ayé wọn tòrò bí omi àfòwúrọ̀ pọn, omi àfòwúrọ̀ pọn tòrò bí omi ìyálẹ́ta. Wọn ọmọ Olúkò, ọmọ Olúkò, ọmọ Olúkò adélépẹ̀rin. Ẹwé duye nípò ìwọ̀fà tó duye, àjàṣẹ́ tó ṣe bẹ́ẹ̀ ó ká àbùkù. Ọmọ bá ń gbọ́lá, ọmọ bá ń gbọ́lá o, bá ń gbọ́lá o. Ẹ bá mi káyà òde, ẹ bá mi káyà òde, ẹ bá mi káyà òde. Ipò lábẹ́ Olúkò, ọmọ Olúkò alẹ́ ìlú ọmọ.